èmi ni tiyín ní tòótọ́, Omidan Deborah Adéfúnkẹ́, bẹ́ẹ̀ ni ọmọ wọn ní ìlú Ìpẹ̀tù Ìjẹ̀ṣà. Bẹ́ẹ̀ ni ìbà f'Olódùmarè awímáyẹ̀hùn ọba alèwílèṣe. Mo tún ti dé lẹ́yìn mo kí gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀-o-jíire nílé lóko àti lẹ́yìn odi pàápàá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ́sẹ̀ tó kọjá pé àṣà ìkíni ní ilẹ̀ Yorùbá ó pín sí ìpele ní ìpele bíi ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kúulé, ẹ káàbọ̀, ẹ kú ọjà, ẹ kú ẹwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́ẹ̀kan sí, èmi náà ni olólùfẹ́ yín Akínrìnmáyé Deborah Adéfúnkẹ́ tí ẹ mọ̀ sí Bíbíire.